As far back as 1969. Bàbá tó ní bọ̀bọ̀ mi àti bàbá ọ̀rẹ́ mi. Àwọn méjèèjì náà fọ àwọn ìlera wọn lọ́wọ́. Wọ́n jẹ́ pé Yorùbá tí ọmọ mi wà láyé. Tí kì bá ti pé iṣẹ́ gbé lọ́ọ̀bì kan, kò sí ọ̀sẹ̀ kan tá à ní. Mo rẹ̀ máa ń sọ pàtàkì fún àwọn ìlera lọ́wọ́ yẹn. Bàbá tó bí tó máa ń ṣe nǹkan kankan lẹ̀ táwọn ò lè gbàgbé. Jẹ́ pé gbogbo tó bá jẹ mọ́ nǹkan rẹ̀ láyé kò lè bí mi nù. Níjọ́ tí wọ́n ń wá olókìkí tá fẹ́ pa ní Nàìjíríà nípínlẹ̀ Ọ̀yọ́ mi. Bàbá wọn ló gbà mí kalẹ̀ láago mẹ́ta ọ̀rọ̀ tó gbà mí lọ́wọ́ àwọn ènìyàn mi gbọ́dọ̀ dárúkọ pé ilé tí wọ́n máa bá bàjẹ́ wọn. Ọ̀rẹ́ yẹn pọ̀ débi pé àìfira wa lẹ̀ from primary school to modern school kíkà kó tó máa tẹ̀síwájú secondary school university ẹ̀sìn lọ́lọ́lọ́lọ́ bẹ́yẹn. Nǹkan tó wá pa á kò yàtọ̀ sí yẹn. Èmi ò máa ń tó fẹ́ ṣẹlẹ̀ nínú ara wọn tí mi ní mọ̀. Bíjà bá wà lọ́dọ̀ wa nínú ilé mi èmi àti ìyàwó mi. Bíjà bá dé oní ọ̀fẹ́jọ́ sùn. Tí wàhálà bá wà láàrin àwọn ìyàwó ẹ̀ èmi mú pé. Nígbà bí a bá dẹ̀ sọ sí parí síbẹ̀ nìyẹn. Ní tí o bá fi ní parí síbẹ̀ á yàrá lọ́dọ̀ mẹ́ta. Nígbà tó dọ́ mẹ́ta wọn fi pé wọ́n parí yẹn ìjà ó parí. Nínú ẹgbẹ́ mò ń fi mí. Láti bẹ̀rẹ̀ láti bá wọn mò ń fi mí. Wọ́n ní ẹbá lẹ́nu nígbìmọ̀ ààrẹ ní ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ tampan nígbà tó dókun lé tí mo join tí wọ́n gbà mí ó wà náà tó dókun mo fi jẹ́ alága Ìbàdàn North East Local Government mo fi jẹ́ PRO Ọ̀yọ́ State mo fi jẹ́ liaison officer national nínú tampan ó ń dúró gbágbágbá ni kò sí nǹkan mi lẹ́yìn ọ̀rẹ́ lẹ́yìn àjọṣepọ̀ ó tún wá jẹ́ ẹbí agboolé wọn wà lápá báyìí tí a wà lápá ìsàlẹ̀. Ìyá tó bí èmi àti ìyá wọn ọ̀rẹ́ ni wọ́n. Ìyá mi wà láyé màmá ẹ̀jẹ̀. Màmá ẹ̀ ní máa tadé fún alọ́dọọdún. Ìgbà mi àìsàn ẹ̀rọ wa di ọ̀nà rẹ̀ wọ́n lọ kádé mẹ́rin lé ìyá ò lè bèrè. Ó tún kò é sọ ọmọ ìyá ọ̀rẹ́ àtàlájọ ṣe. Ó ní bọ̀bọ̀ èmi àti ẹ̀. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu ìyá mi lẹ́nu. Iná ilé wa iná ilé rọ̀jò ọlọ́run láti wọ̀ ọ̀rẹ́ láti padà sí. Tó bá wọ́ Ọlọ́run ó pa everybody. Tó bá wọ́ Ọlọ́run everybody ó kú. Ó lè kú gbọdọ̀. Ó lè kúkú ná, ó lè kúkú omi, ó lè kúkú àdáwò, ayé lè pépá, wọ́n lè yàn jẹ, ó lè ronú, anything ló máa pààyàn.
ìtọ́jú mi bẹ́ẹ̀ ni pé àbúrò ló jẹ́ fún mi mo gba ọdún díẹ̀ lọ́wọ́ ẹ̀ ó jẹ́ bí àbúrò mi ó wá jẹ́ ìbànújẹ́ pé wẹ́ mo ṣe wọ́n náà bá ní sọ́lá. Báṣọ̀run Gbóyèga Lawal aka Onrose. Ẹ jẹ́ kí n mú ọ̀rẹ́